Assalamu alaikum. Aki gbogbo yin lo fe wa. Ka ki gbogbo agba nla aye. A ita mu wa loni ni a fe salaye nipa ide. Eni ti de ba po lara e. Bawo ni o se ma se? Opolopo lo wa ninu ide to je pe ide ara won o ti pe lara. Elomi won bi papo mo ide ni. Elomi gba to de le aye tan lo de ba de. Eni ti won ba de iru won awon aisan orisirisi o mo yoju si won fun apere bi ki onitohun o ma la lakala bi ko onitohun aisan na ni keyan ma la lakala aisan ni loto bi keniyan o ma gbiyanju ati fe goke ko ma rokigun bi ko onitohun o ma gbiyanju ati serere ko ma ririre na se aisan na ni bi ko onitohun ko fe ma ko ma le ipo kan ko ma ri ipo na ba aisan lohun na bi ko ntohun ma foni ku fo ladede aisan ni orisirisi ni de be na ni orisirisi ni ami ti ide ma mu wa eni ti won ba de ti de ba po lara e to ba je muslimi ati kirun yo ma ni lara ati shadua loru yo ma ni lara to ba bi age aluwala pe ko n lo saluwala oruju o mo se ati lo saluwala oruju o mo se ati lo kirun oruju ati sadua yo mo se eyi to bi de ba to wa po lara re to ba to fe ji loru sadua be olohun e a kon ma sun ni atuko to ye ko lo sadua orun kon ma kun ni gbogbo awon nkan won yi aisan kan ni lago ara ti won pe ni aisan ide ide aisan ni bi promise and fail li ba po fe da ki won promise e pe won fe fun eni nkan o won fun e lowo won fun eni nkan bayi abi won fe fun eni ise abi won fe ta e lore ti won ba wa promise ye ti promise ye na en to promise ye yi ti o ba wa mu adehun ye se mo o n tumo si pe promise and fail sugbo yi to je olori gbogbo eni ide eni ti de ba ti wa lara e gbogbo awon nkan won yi o mo yoju si to ba n process ati rinrin ajo lo si lo oyinbo yi o mo ja kule nbe ni koni rona lo yo kon de embassy yo mo kon won o mo promise e na ni awon to ku e ti won jo se awon mo lo ohun ni ri bi kankan gba lo yo mo sorisirisi a ma sorisirisi ona yen o ni si fun ona yen ko ni si fun eni ti de ba po lara e bi de ba po lara eyan to ba je olorin ko ni lo si waju awon egbe o mo lo si waju ko ni lo si waju to ba je teacher ni yo mo gba salary sugbon salary na o ni yo lara e ko to gba tan bayi to ba ti gba salary yen tan ko to di po ko dele ko to di ko gba ati je gbese kale ati gbogbo awon osise ton gba owo osu pata ti de ba ti wa lara won to ma tin gba owo osu won na bayi to tin gba owo na ko to di pe won bere si ni so pa won o awon o lowo yi won ti je gbese kale ko won na o to de gbese ti won je kale gan yo ti ma ju owo ti won fe gba ni pari osu lo eni ti ide ba wa lara re orisirisi awon ami ni o mo jade si lara orisirisi awon nkan kan ni o mo se ide niyan to je pe eni ti o ba ti wa funra pe ah se ko nse idere to ba ti di wi pe won korira re won korira re laarin awon egbe laarin ore laarin ojumo ojulumo laarin ibise iwo nikan na korira won kin fe ri e won tumo si pe ide ni ko tete ni funra bawo ni ide na o ti tete ja are ti wo mo sanu bawo ni wa se segun re are ti wo mo sanu ki se pe wa wa joko kale nitori pe ide lo so gbogbo nkan papo koda ati ni lari laye ati je eyan nu aye ti eyan ba be je eyan ninu aye ti de ba po fun itohun yo kan ma saka kiri na ni ati ni lari re yo ma nira ati di eyan re yo ma nira gbogbo awon egbe re yo ma goke ohun oni rokigun ide ta si nwo yi imi wa to je pe awon ti won se aburu yen ti won sa aburu yen si e lara o se se boyan wa laye so ti ye
o se se ki won ma si laye o se se o le je lati bi kan si bi kan oni pe ti de ba ti wa wa lara iyanju ti e da ma ma gba ohun ni wi pe odan abayo kilo na abayo awon iyanju yi ni e da o mo gba pe kini ona abayo bawo ni mo se le se ti ma fi ro na abayo bawo ni mo se le se temi na o fi ja ti de na fi ja ku lara mi eni ti de ba wa lara re ko ma reti pe irin ajo hun o bo si ko ma reti wi pe alakala o kuro eni ti de ba wa lara re o le ma wa ni ilu oyinbo ko ma gbe abroad London America gbogbo ibi yowu to ba le ma gbe o ba wa Nigeria na wa kan ma ri pe o lo bo se ye ko lo ni awon to ku re o mo ri daada juwo lo wa ri pe idamu ti e yo mo du tegbe lo o n toka si pe ide ni ona abayo kuro ninu ide o se pataki pupo ti te ba wa lara eyan ati lo si waju o ma nira ati ri promotion o ma nira eyan ki ri promotion eyan ki ri lo si waju ko de seni ti ki ko fe promotion okunrin nfe obirin na nfe bi ide ba wa lara obirin yo mo satako re nle oko ko ni fe je ko ri le oko gbe bi ide ba wa lara okunrin na yo mo se atako re ko ni je ko ri awo fe ohun oni ma robirin to ba po obirin le ma gba fun to ma gba fun o tun mo disappoint re ide o n sakoba pupo fun ago ara eni to ba wa nu wa ni to ni ru pe ni jayi ko ton ko gbiyanju ko tete se awon igbese akoni ko ton ko tete gbiyanju ati tete wona abayo nilana adua ni nilana awon ajo ni to je awon egbo ati ewe ategbo to je iwosan lati le je ki onitohun o tete rona abayo gbogbo ide yowu to le wo ko wa lara ko le ma kuro e je ka gbiyanju ati wona abayo ma fun wa ni se kekere kan nipa ide eni ti de ba po lara re ti de ba po lara re dada to je pe ko rona abayo ti de ara re ga eni ko ntohun o gbiyanju ko lo wa akwa landa kan to ba ti wa wa akwa landa yon kan yi tan ko fi sinu ape ko wa wa epo obo ni won ba ko fi a landa yen lenu ko fi sinu ape ko wa fi atari odide kan si yo ti ye beyen to ba ti wa fi si ton beyen a ewe kan wa ti won pe ni ewe ola ko wa de ewe ile lori ko wa jo ton ba ti wa jo tan ko wa po ebu yi ton ba ti lo kokuna ko wa po mose ton ba ti po mose ton be kon wa fi bintu kon fi po ose yi papo kon ko sinu ike kan kon fa aso pale lori aro ojo keta ni o bere ti ni ma we lara aro pela dua bi de ba wa lara a ma tu so ti be yen awon yi to tun tobi ju bayi lo na wa dada nitori pe bi de ba se tobi to na ni ise ide se ma nlagbara si ise ide orisirisi so ti beyen je ka ma gbiyanju ati wa ona abayo fun anfani eyin ti efe en bere ero ibanisoro wa tele ri wa lo kin ri ero ibanisoro wa 0810024521 len kan si 0810024521 e le message wa lori WhatsApp ta ba de teri a ma pada ri pelu oku Olorun ba tabi ke pe wa a n gbe le pe wa na ko si wahala Olorun o ni je ki a ri ogun ide eni to ba ti wa gbiyanju ati bara re ni ru aye yi ko tete wo na abayo kilo na abayo to hun le wa si ru nkan bayi nitori pe bi de ba wa lara o ma n fa ojo ori eni o pa kan ma pitan pe o wa ni age of kini kan bayi ni mo wa ni 30 mo wa ni 50 years story lasan la won yun so ti beyen ati ri ke wa ni orere to gbe se ni age to ti wa so ti beyen ide o mo yo mo fa ifaseyin fo mo eda ni a tun ma tesi waju ni ojo waju pelu ogun Olorun oba assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh o du te fin wa oju na oni fo o isi te fin gbo wa isi na oni di a ni ya were